ikú bò. Orí mi kàn. Ẹlẹ́dàá mi kàn ooo. Ṣàánú mi Ọlọ́run. Má jẹ́ bá wọn fojú sunkún ọmọ. Má jẹ́ rí kú ọmọ láyé mi. Ikú bò. Bẹ́wàjì. Wà lákàlà òrì. Yà yọjú ọmọ mi. Yà yọjú ọmọ mi o. Mi ò gbọ́dọ̀ bá wọn sùn. Náà Bẹ́wàjì. Ní ọkọ mi. Àkọ́gbá gbọ́ ọwọ́ rẹ ni. Kọ̀gbá. Kò tí ẹ̀ mú ń bẹ̀ rárá. Bẹ́wàjì. Kí ló à ń mú mọ̀? Ní bọ́ọ̀sì máa gbó. Kí ló ti à ń ṣe yìí? Láì sọ méèké. Bá ààrẹ ni. Wọ́n bá ń gbé àgbọ̀n yóò gbà lọ́wọ́ tèmi. Bá ń gbórí rẹ̀ kéde. Bẹ́wàjì, kí ló ti à ń ṣe yìí? Ó ti ń dẹ́rù bà mí. Bá ààrẹ ni. Kó sì mu agbó kó dìde ńlẹ̀. Èèyàn bá sàárẹ̀, ebi wọn ò tọ́jú rẹ̀ náà ni. Yóò sì gbádùn. Kí a ló fẹ́ kún? Bẹ́wàjì, omi rè lójú rẹ̀ yìí o. Èmi ò mọ̀ fẹ́ wo gbogbo bó ti ń ṣe yìí. Bí èèyàn bá sàárẹ̀, ebi wọn sì tọ́jú rẹ̀ yóò gbádùn, yóò dìde. Bó ṣe ń ṣe báyìí, ó ti ń jẹ́ kẹ́rù ọmọ ọba mi o. Bẹ́wàjì, dákun ọkọ mi, ó lálàáfíà. Nǹkan ò ní ọ ṣe, nǹkan ò ní ṣe ọ́, mi ò ní fojú sunkún rẹ̀. Kábíyèsí ọba ìpínlẹ̀ kò wù. Bàbá, bóò ní ara ọmọọba? Mọ̀gídì, oyin rẹ̀ náà láṣìwọ̀. Mo ti ní ń pè ọ́ ni. Ó wàá gbéra ní ìsìn, ó lọ sílé Ọ̀pẹ Ifẹ̀. Ó gbọmọ ní ọkọ̀ mi lára ní ìsìn. Ohunkóhun yòówù tó lè máa ṣe lọ́wọ́. Ó pé mo fi ilẹ̀ kó bá mi láàfin ní ìsìn. Gbéra ńlẹ̀. Tí bá gbọ́ yín yé, kí n máa relé Ọ̀pẹ Ifẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni. Kí n ní gbogbo ohun tó bá wù tí ń ṣe lọ́wọ́ kan filẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọba yín wàrà ṣe sà. Béèrè. N ó jẹ ju bí ẹ ṣe rán ni. Bọ́dé, ṣó o gbàgbé ohun tí mo pé o rà mí? Ó lọ sí àárín ìjà ló ti rà. Kí ni mo pé o rà? Ìkọ́dà àti ẹyẹlé. Ó yá, gbéra nísìn. Gbéra. Ẹ̀yin bàbá mi. Ẹ dákun ẹ má wòran lórí ọ̀rọ̀ yìí. Olódùmarè, ọba àjíkí ọba àjíwò, ọba títí ayé kánni pé ṣe ni. Ọmọ ṣé o. Àbọ̀rúbọ̀ Yorùbá bá. Àbọ̀yè bọ́ ṣíṣe gbó atọ́ àsúrè wòrò fún. Bàbá dúró mo lálejò àbí. Bẹ́ẹ̀ ni bàbá. Pé wọ́n wọlé. Oníkan wọlé wá. Àbọ̀rúbọ̀ Yorùbá bá. Ó gbàtọ́ o àsúrè wòrò fún. Ọ̀kàrẹ̀ máa gbọ́ látọ̀dọ̀ kábíyèsí àbí wọ́n ní kí n fojú kàn wọ́n. Bàbá, bóò lẹ́sìn mọ̀. Nígbà sọ fún ọ pé mo kàn wọ́n lára tán. Ó ní tí wọ́n. Mo kan kábíyèsí lára tán mọ́ bòpò lọ sílé olóró. Ìgbà náà kí n pẹ́ ń bọ̀. Mọ̀ ń bọ̀. Kópa aya ojú àtàpàràkò aya àtẹ̀sẹ̀ onífáfọ́ sẹ́rẹ̀ gbó tí sayọ lọ́fin. wọ́n ní jọrígì jẹ́gẹ́dán ó ní fá fún bàbá dádìgbè wọ́n ní kúdé. Kábíyèsí ọ̀rọ̀ ọmọọba ń fẹ́ àbójútó
Ọlọ́run ní já kó dúkú tó ọmọ. Ntí fásitì wa sọ ń parẹ́ ni pé a wá àwọn òṣèré eléré tí a ṣe àṣejẹ fún wọn tí wọn ó jẹ tí wọn ó mu tọkàn wọn ó balẹ̀. Lẹ́yìn jíjẹ mímu wọn wá bẹ̀rẹ̀ sí eré ṣe ní ìrẹ́butu tí wọn ó ṣeré fún ọmọ ọba. Bọ́bá ti ń kọrin tàbí ń lùlù. Orí ọmọ ọba máa yá ara rẹ̀ ó sì máa yá. Àìsàn tí ń ṣe yóò fò dànù. Àbọ̀rú àbọ̀yè o. Dákun àwo dákun èyí tó wíwù náà ara rẹ̀ ni àmọ́ èyí tó jẹ́ orí ọ̀rọ̀ gangan kí lọ́nà àbáyọ sí ìlú tí ò sinmi tí ò fara rọ yìí. Lójijì ìjì ó máa jà láì sí kẹ̀kẹ́ kúkú òjò láì gbúrò òjò ìjì ó máa jà a máa wá apá ọmọ ènìyàn àníri orí ó fò lọ lójijì òrùlé ń chí lójijì ilẹ̀ ń ru ọmọ ènìyàn ń sọ pé dákun àwọn kí la máa ṣe sí ọ̀rọ̀ ti ìlú sọ ọmọ pé bí kí bá wú lórí igi wá ẹ̀yìn àgbà pé tòkìrè là kọ́ gbé. Àbí iṣẹ́ ìlú la kọ́kọ́ tẹ̀dó kó tó di pé kábíyèsí wà lórí Lisa olóyè Olisa kábíyèsí wọn ò pé kí lọ́ọ́ bá ṣe o àwọn kí láá ṣe sọ̀rọ̀ tìlú Lisa tó kan gbogbo wa yìí. èyí tó ń sọ yé mi pé ká má fàdé apá kan dápá kan sí ká fi òkò kan pẹ́yẹ méjì ń gbọ́ Ifá ọ̀dọ̀wọ́ ẹbọ kílà rú ètùtù ó là tù akọni lọ́nà bí yékẹni kéko mọ ké bí eku kéèyàn mọ dún bí ẹyẹ kéèyàn mọ fọ́n bí èèyàn. Kábíyèsí Ifá kan ìyá ẹ̀là o wọ́n ní ìyá ẹ̀là yóò gbéra yóò mú díá méje tí ò tí ì bàlágà tí ò mọ ọkùnrin wọ́n lọ sí odò ẹ̀là láti lọ tú ẹ̀là lójú ìgbà náà la tó lè rí ojú rere àwọn alálẹ̀ tí kò mọ kébí eku tẹyọ mọ dúbí ẹyẹ téèyàn sì mọ fọm bí èèyàn. Kí ni awo ń sọ yìí? Àwọn àgbà ní bí àrígúnugún àṣẹbọ bí wọn ò rí àkàlàmàgbò kan sẹ́nìkan tí ó ṣòro. Nígbà ìyá ẹ̀ láti wá kú ní ìsìn ta ni yóò káwọn omidan. Àwọn olóyè àṣàgbàlagbà ẹ kó máa jòrò bí èwe ṣé wọ́jọ́ mọ eke ṣé n táwọn ń wí yóò yí ọ ni. Bàbá wo ẹ dákun ṣe bí adélé lóòótọ́ ìyá ẹ̀ láti papòdà ó kù díẹ̀ àmọ́ aládélé bóò ni adélé sádélé ò lè ṣe. Ibi tí bàbá bá kú bàbá lè kú ìyá ẹ̀ là á papòdà ṣé kò ládélé ni kò bẹ́ẹ̀ wú dé. Tó bá ti rí báwọn ẹ̀yin olóyè àti dúpẹ́ ọwọ́ ẹ̀yin olóyè lọ́rọ̀ ikú sí gbogbo rẹ̀ ó ti ṣiṣẹ́. Àgbègbè àwo káre. Àlàkẹ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ jẹ́ n ṣàlàyé fún ọ. Ìyá wa ojú gbòòrò là ń kó ní dìrí awẹlù là ń kó mu wẹ̀ adẹ́pá la mọ́ káwọn apẹja lódò mo kí yín kódà mo pariwo àwọn yá o níṣẹ́ lẹ̀ ń wò mí tẹ́sí dáa lóhùn bí n bá sẹ̀yìn ẹ pè mí kẹ́ ẹ ṣàlàyé fún mi. Àlàkẹ́ jẹ́ n ṣàlàyé fún ọ ìdálù òṣèlú bá a bá kó ní dìrí wípé ojú gbòòrò òun náà sì dáhùn pé òòyà ó yá o ìyá mọ̀pá gbé ọ làwọn amọ̀kòkò fi ń dáhùn tí ó wá ríṣẹ́ tí àwọn ahun sọ èèwọ̀ ní bá a bá fẹnu lásán dáyàn lóhùn bí wọ́n bá kí wa ọkọ̀ tàbí apáṣẹ òun láà fi dá wọn lóhùn bó ṣe rí lọ́dọ̀ wa bẹ́ẹ̀ náà ló kú lọ́dọ̀ àwọn alágbẹ̀dẹ bí wọ́n bá kí wọn ní àárọ̀ yìí o ọmọ owó ni wọ́n fi ń dáhùn ilé àárọ̀ ìṣẹ̀ṣe ni Àjàyí ògidì olú oníkànga àjípọn òbómi òṣùrù wẹ́dà ẹni Àjàyí gbàgbàgbà tí ò lè gbà lágbà tán gúnugún ní gbarú wọn Àjàyí ń wẹ̀ lódò gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ wọ́n ní tèmi ni ẹ gbà tèmi ni ó gbà tèmi ni ó gbà Àjàyí bá mówó mi ògidì olú dá lóhùn ọjọ́ ń lọ. Ó
lójú àwọn àna mi. Iye kí ó yọ owó. Àjàyí jó iye owó o. Ó dàbò bá gbẹ̀yìn o. Mo tún lè kí ọ dé ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà tún lọ mọ àyàn àgálú. Ọmọ atọrọ kiri tí ọmọ àìlówó lọ́wọ́ àyàn àgálú kan. Ní orílẹ̀ Peju lálá, ó ya igi ẹ̀bá ọ̀nà dí ọ̀nà. Afẹ́fẹ́ tí ò ṣe é gbámú, ẹ̀mú múlọ́fẹ́fẹ́ rárùn láàrí. Afẹ́fẹ́ ń fẹ́, ìjì ní bàbá fẹ́fẹ́, ìyá ìjì o. Bàbá pẹ̀lú ẹja ẹja gbọ́. Bàbá pẹ̀lú ẹgbọ̀ àgbọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀n. Bàbá pẹ̀lú ọkọ ní àfidà lálẹ́ gàràgà. Ìjì ni mi ò máa jà mọ́ máa là. Afẹ́fẹ́ mi tó fẹ́ tó dàbú ológì mo ti sọ tẹ́lẹ̀ lùbọ́dọ̀ fò. Pákúrú làkúrú ni mi ọ̀la kúrúkúrú yàgùn. Òòsà ni mi ti gbẹnu atẹ́gùn jọ yàn wàìwàì. Ewúrẹ́ mi sojú bálọ́jọ́ jẹ lẹ́dẹ̀gbẹ̀ mi tutù lẹ́yìn ògbónánú ẹ̀mí àtijọ́ aláṣẹ́jù. Mo mi gbóná ni bí wọ́n bàbá ni ìjà tójú ti mú ni mo fi pèsè sẹ́sẹ́. Ìyá o. Báwo níbi tá a lọ? Ibi tá a lọ tẹ́ràn wa lọ adébẹ̀ o. Bàtà akọ́lẹ̀ kankan o. Ó rẹ̀ pé àwọn òun fẹ́ ní ìsanrun o. Wọn ò gbé ìsàkọ́lẹ̀ fún mi. Wọn ò fún mi ní ìsàkọ́lẹ̀. Wọ́n ń sọ fún mi pé kí ni wọ́n ṣe nu o. Wọn ò fẹ́ fún èmi ní ìsàkọ́lẹ̀ mọ́. Wọ́n ní kí ni láwọn ṣe ilá ṣe bẹ́ẹ̀ ilá kọ́. Wọ́n ní kí ni kò ṣe ìkọ́sẹ́ bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀wọ̀ ẹ̀gẹ̀. Wọ́n ní kí lágbáńrẹ́rẹ́ ọ̀sẹ̀ àgbáńrẹ́rẹ́ ṣe bẹ́ẹ̀ ọyọ̀wọ́ lórí sanransanran. Wọ́n sọ́pà àtàǹkù ó sì di dandan ká ìtọ́kù ọ̀yọ́jú. Wọn ò gbé wá fún mi nù. Wọ́n lè béèrè rẹ̀ fúnra mi. Torí bá a bá lẹ̀ ní sọ́ọ̀gùn kàmẹ́ tí ó jẹ méje ni ó béèrè rẹ̀. Wọ́n ti gbàgbé pé bí pọ́pọ́ ọlọ́kùn ọ̀bá wúkọ́ kọ́ ọ̀tàrà ọ̀sà kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wú gbòǹgbò. Ó ní fáfá àwẹ̀ lẹ́gàngàn máa rọ̀ mọ́ jẹ̀bi ẹni. Èké eku èké ẹyẹ ìwọ ọ̀fẹ́ ni. Kúfẹ́ ògùdù kúfẹ́. Ẹnì kan ní wíjọ́ fẹ́ kọjọ́bì níbí o. Mo ti fẹ́ kọjọ́bì. Mo fọbi jẹ́ pọ́. Ọ̀rọ̀ èyí bẹ́ yí ọ̀rọ̀ bàǹtàbàǹtà tá a bá bẹ́wìrì sọ yìí ní fífẹ́ nù. Mo ti jẹ́wọ́ ẹ látọrí jẹ lónìí o. Ẹ ti dáná. Ìjì bàbá owó wà lẹ́rù lọ, a ò fẹ́ olókèrè. Ìjì bàbá owó wà lẹ́rù lọ, a ò fẹ́ olókèrè. A ò fẹ́ ilẹ̀ yìí o, a ò fẹ́ olókèrè. A ò fẹ́ ilẹ̀ yìí o, a ò fẹ́ olókèrè. Ìjì bàbá. A ò fẹ́ nílẹ̀ yìí o. Ìjì pa wá, ó kó wa lẹ́rù lọ, a ò fẹ́ olókèrè.
gbọ́ ni àlọ́ gbọ́. Ó kó wa lẹ́rù lọ, a ò fẹ́ ó dòkèrè. A ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́ ó dòkèrè. A ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́ ó dòkèrè. Ìjì bàbá ó kó wa lẹ́rù lọ, a ò fẹ́ ó dòkèrè. Ìjì bàbá ó kó wa lẹ́rù lọ, a ò fẹ́ ó dòkèrè. A ò fẹ́ nílẹ̀ yìí o. Ó tó ẹ dákun, ó tó ẹ dákun, ẹ jèbù rẹ̀ ó tó. Ẹ jẹ́ agbọ́n tí wọ́n fẹ́ bá wa sọ. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe ẹ̀yin èèyàn wa o kò ní bàjẹ́ fún gbogbo yín o lọ́kùnrin lóbìnrin la kí o a mọ̀ wípé inú ti bí yín dé góńgó. ẹ ní sùúrù kábíyèsí lọ́wọ́. Kábíyèsí èwo a ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́ ó dòkèrè. A ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́ ó dòkèrè. Ìjì bàbá ó kó wa lẹ́rù lọ, a ò fẹ́ ó dòkèrè. Ó yẹ ká ẹ ṣe jẹ náà lọ. Ó yẹ ká ẹ bínú. Bí etí èèyàn bá di sójú fọ́. Ẹ dúró, ṣé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ rere fún wa? Tẹ́ ẹ bímọ yín tí ìjì wa ń gbé ẹ̀yin lọ́mọ lọ lójijì. Ṣé àwọn sọ pé bẹ́ẹ̀ ṣe ń bínú wọn dẹ? Láwọn èyí tó jẹ́ ọmọkùnrin yín tó jẹ́ wípé lójijì báyìí á rí apá lọ́tọ̀ á sì rí ẹsẹ̀ lọ́tọ̀. Ta ni irú rẹ̀ ó sì? A sùn sínú ilé wa nínú ilé ara wa báyìí. Ilẹ̀ yóò sì rú lójijì. Ìjì ó sì gbórùlé lọ. Ó yẹ ká ẹ bínú. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà inú burúkú ò ní bí yín o. Ẹ wo bó ṣe ń ṣe yín náà ní í ṣe wá o. Ó jọ kárí ni o. Nǹkan kan sì ń bẹ tí mo fẹ́ sọ fún yín. Gẹ́gẹ́ bí olóyè ṣe wípé ìpàdé rẹ̀ là ń ṣe. Ọ̀nà àbáyọ ti wà. Ǹtẹ́ kàn ṣe ẹni sùúrù ọjọ́ 7 péré fún wa. Ẹ̀yin olóyè lẹ́yìn eléyìí a fẹ́ rí owó jáde. Bẹ́ẹ̀ni o, ẹ má bínú yóò dáa fún yín ẹ má rìn òhò wọjà ìlú ò ní túmọ̀ á lórí bí ìlú ó ṣe tùbà tí ó tùṣe ọ̀hún ẹ fọkàn balẹ̀ àpérò ọ̀hún là ń ṣe lágbàlá gbogbo ẹ̀ ni ó sì tùbà tí ó tùṣe. Olóyè jẹ́jẹ́ ń gúnlẹ̀ ni o. Ṣé a rí gbogbo ohun tí mò ń lọ lẹ́ẹ̀kan tí mò ń rè lẹ́ẹ̀kan ibi tèmi ń lọ sí ni wípé ọjọ́ 7 péré tẹ́ ẹ fẹ́ fún wa ọ̀nà àbáyọ wà. Bí ọba wá sí ọ̀nà àbáyọ láàrin ọjọ́ 7 ṣé báwa bọ́ bá ṣèlú ọ̀rẹ́ ṣé báwa làwọn àwájú yìí ẹ sì dá wa mọ̀ dáadáa. Ilé mi Olíṣà ní kẹ́ ti wá bẹ̀rẹ̀ ẹ wá kógun jà mí. Ṣé ẹ bá sì ti ń kógun jà mí tí ò sọ́nà àbáyọ ẹ yálé àwọn olóyè. Ó ti jà ohun tẹ́ ẹ̀ sọ fún wa ni wípé tó bá fi di ọjọ́ 7 léni tí ẹ bá rí ọ̀nà àbáyọ káwá jẹ́lé yín rìn. Gbogbo wa. Ẹ wo yóò dáa fún yín bó ṣe sọ̀hún ó ṣe èrò lọ́kàn nù ní fún tiẹ̀ yóò dáa fún yín àwọ̀ náà àbáyọ sí a sì rà tún ṣe bóun ṣe sọ̀hún ó ti sọ bẹ́ẹ̀ náà ẹ sì ti mọ̀ kọ́ṣọ́ ìyókù ẹ dákun àwọn náà báyọ àtẹwọ́ náà báyọ wọ́n lọ́kàn tiẹ̀. Wọ́n ní ọjọ́ 7 tí ọba jẹjẹ á fi lúlẹ̀ fún ọ. Ẹ fi lúlẹ̀. Lóòótọ́ nǹkan ń ṣe wá o. Èyí tó wá wí yìí sá. Ẹ tẹ̀já fẹjọ́ sílẹ̀. Àní wọ́n ní wọ́n fẹ́ rìn ìhòòhò. Ìwé ilé ìwé ti kọ́kọ́ rìn ìhòòhò. Ìsọkúsọ lẹ́sọ̀ o. Ìsọkúsọ kí ni? Ìsọkúsọ ni. Àwọn ọmọ tí ìrìn jìnnà. Ní wọ́n jẹ́lé ńlá. Wọ́n jẹ́lé rẹ̀ o. Ǹjẹ́ mi sọ yé mi? Ó sọ bẹ́ẹ̀ ni àbá ní ẹrú ẹlẹ́yìn báyìí ẹ̀ ń yẹrí. Ó sọ bẹ́ẹ̀. Àwọn fẹ́ nílẹ̀ yìí o, àwọn fẹ́ odòkèrè. Àwọn fẹ́ ní o, àwọn fẹ́ odòkèrè. Ìjì pa wá, ó kó wa lẹ́rù lọ, àwọn fẹ́ odòkèrè. Ìyá wa, kí lẹ fẹ́ jẹ?
ṣé kí n bá yín roka àbí kí n bá yín kúnyán? Ìyá wa, okùnrin la mọ̀ máa fi ń gbé tìta. Àti wípé àìjẹun yáwó panijẹ àìsàn lọ. Ìyá wa, ẹ dákun àti wá nǹkan fi sẹ́nu. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Olórí! Olórí! Ìyá wa. Ó mà sì ṣe sùúrù. Kábíyèsí, wọ́n ṣe sùúrù. Kábíyèsí, olórí, ẹ fọkàn balẹ̀ kábíyèsí, ẹ jókòó. Ohun tó bá rí mi sọ. Olórí, ẹ fọkàn balẹ̀, ẹ jókòó. Kábíyèsí, ẹ jókòó. Aláàjókòó sọ tó bá rí. Ó kú aláyà sókè, mọ́ tẹ̀rù bà wá. Ó dáná. Mo ti ṣe àyẹ̀wò sí ọmọọba ní fínífíní. Olórí, kábíyèsí, ohun tí Ṣadé bẹ́wà jí ò kéré o. Àmọ́ ẹ̀là ó bá wa là. Olókùn ní kí n wí fún yín pé ètùtù la ó ṣe. Ìkan lára àwọn ọmọ olókùn ni ó ti bá wa ṣe ètùtù náà. Ọmọ olókùn? Bẹ́ẹ̀ ni. Ọmọ olókùn. Kábíyèsí, ìyé mi ọmọ olókùn bíi bó. Àwọn ọmọ olókùn pọ̀. Nínú wọn ni òṣèré, akọrin, àwọn amúlùúdùn. Tá bá ti lè rí kan nínú wọn, àwọn ni ó bá wa ṣe ètùtù náà. Wá jẹ́ ìrìn. Nínú òye amúlùúdùn. Bẹ́ẹ̀ ni. Eyín ò lè. Èyí kí la ti ń ṣe wọn láàrin ìlú wa yìí. Àwọn àyàn kò lóye. Bámúlùúdùn náà ni wọn. Eléré ọba ń bẹ láàfin. Àyàn àgálù ń bẹ nísàlẹ̀ ọjà tí gbogbo wa náà la mọ̀. Àwọn amúlùúdùn pọ̀ láàrin ìlú wa. Á pè kán nu wọn tí ò bá wa ṣe. Tó bá jẹ́ báyìí ló bá tán. Kábíyèsí, ẹ dákun mọ́ bínú. Ẹ yànde èmi àtolórí. A jọ sọ̀rọ̀ sóbìrì sóbì. Wọ́n ti jẹ́ bí ó ti dà mí. Ó dà olórí. Kábíyèsí. Kábíyèsí. Ètùtù la ó ṣe. Bàbá sì ti ṣe gbogbo ẹ̀ bá. Mojúbà, mo ṣèbà, mojúbà òpó ilé, òpó ilé, arẹrù má sọ̀, òpó ilé, adúró má rẹrù, mojúbà yín bàbá mi aláṣekù, ẹ dúró tì mí ẹ jẹ́ ojú mi ṣe, bẹ́ẹ̀ ṣe dúró ta lára, tẹ́ ẹ dúró tajero. Ẹ jẹ́ ojú mi ṣe tẹ́ ẹ dúró ti ọwọ́ àrùngún àga ẹ jẹ́ ojú mi ṣe ìlú kọ́mọ ó sinmi kó tùbà kó tùṣẹ ara ọmọ mi kó yá kí eku ó ké bí eku ẹyẹ kó sì ké bí ẹyẹ kọ́kàn mi ó balẹ̀ lórí àpèrè àwọn bàbá mi ẹ jẹ́ ojú mi ṣe. Ẹ̀yin ò nílẹ̀ ẹ má wò mí ràn. Ẹ̀gbọ́n wọ́n dọ́dọ̀ ajíkọ̀gbọ̀n orin lóhùn kankan. Wọ́n tún gbé wọ́n tún dọ́dọ̀ àyànlárúurú alùlùgbòmí ẹ̀kọ́ èyí wọn ò tiẹ̀ wá lù kankan olóhùn olù. Wọ́n wá kómokómoro wọn wá kó dọ́dọ̀ akọrin ọba lóhùn kankan fọ́ba o. Ẹ̀yin wá gbọ́ kí wá ní tiwa nú ọ̀rọ̀ yìí wíwá ní tó wá fi jẹ́ pé àwa gangan lọ̀rọ̀ ọ̀hún tọ́ sí. Ọ̀kàrẹ̀ láyé. Sórí látọjọ́ tí mo ti mọ̀ ọ́ wọn ti gbọ́rọ̀ tó ṣe làákàyè tó tó ìlẹ́nu rẹ ni àmọ́ ìtọ́ sọ lónìí
ọ̀rọ̀ burúkú a máa tètè yé o wọ́n fẹ́ pa wá ní sáwà nìkan lórí ńlẹ̀ ni àbí o wọ́n délé lágbájá ọkọ̀ olóhùn ọkọ̀ wọ́n wá wò pé àwa ni ikú tọ́ sí kọ́ ọ máa wò ẹni tí wọ́n fẹ́ fi ẹ̀mí rẹ̀ ra ẹ̀mí ọmọ ọba padà ni wọ́n wà ẹ kì í sì ń ṣèmi bẹ́ẹ̀ nìkan bá ní ìkúnlẹ̀ yìí yóò kú bájá ṣe kú tó ń tògbóró. àmọ́ o owó ńlá ń bẹ nú ọ̀rọ̀ yìí o kábíyèsí ti ṣètò owó tabua fún ẹni tó bá ṣetán iṣẹ́ yìí. gbé gbogbo ẹnu rẹ sọhùn owó ìsálọrùn bíi ká pawó lójú àgbo kò dá méjì ọgbọ́rọ̀ owó nísìnyí etí rẹ náà bọ́ọ̀sì máa ranjú wọn rè. ẹ má bínú ọ̀rẹ́ yẹn aṣíwájú ẹ ṣe já sinmi wó tòwúrò kí lẹ fi àṣẹ gan. sọ̀bọ̀rọ̀ lélẹ́yìí sọ yìí ó kéré lójú ní tí mẹ́nu rẹ̀ dàgbà ju ọ́ dàgbà jọ orí rẹ̀ lọ ìbọ̀rọ̀ lọ sọ yìí ó ní kí ló yẹ ká ṣe ọ̀dà náà ìbéèrè rẹ̀ ọ̀fàjà níbi níta fẹ́ á ṣe ni gbogbo wa ẹnì kọ̀ọ̀kan lọ tèmi nù ń fàká sí ní tí mo fẹ́ nù ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ lọ. Alákẹ́ Òkàrè dákun mo fẹ́ ràn ọ́ níṣẹ́ kan ni bọ́ọ̀ sì dán bọ́ọ̀ bá gbá èsì oníláárí mọ̀ kó ń bẹ́ o wọ́n wà lé o ìwọ ní ìṣọmọdé orí gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú wọ́n sì mọ ipò tí ọmọ ọba wà ó sì mọ tí wọ́n ní àṣì kó tó di pé ọmọ ọba ó lè dìde àìsàn nígbà sì wá wá gbogbo ìlú wa tá a wá rí àyàn kankan kó yọjú pé òun ó lè bá wa ṣe wọ́n wà dákẹ́ wọ́n mọ̀ ọ́ elédùn àmọ́jẹ àfojúsùn fún ọmọ ìlú ẹyẹ ń fodò ni mo fẹ́ràn bẹ́ẹ̀ bàbá wa dán ìwọ béèrè ilé olórí àyàn bàbá ti wá ró lórí àyàn pé èmi olórí ìlú pé mo ní kó dákun kó bá ń wá ọmọlé aláyàn ìbá àmọ́ ọkọrin ìbá àmọ́ jó ní tí ìbá àmọ́ ṣe kó ṣàtìjẹ́ ọmọlé aláyàn pé mo nílò rẹ̀ kó wá bá ń ṣe níta fẹ́ ṣe. ọ wà ní mo ní ẹni tó bá rí òun kó sọ fún pé iyekíye mo ní iyekíye tó wù kó fẹ́ gbà èmi olórí ló ṣetán àti fún yàtọ̀ fún wípé ìlú gan yóò dá lọ́lá pé mo ní n ó ṣe ní tó bá fẹ́ fún tó dáa. mo fẹ́ yà wá mo kò dé tán. ìyá wa ẹ mọ̀ bínú o ọ̀rọ̀ kan sọ sí i lọ́kàn ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọmọdé ni ṣáò torí gbogbo bí gbogbo rẹ̀ ti ń ṣẹlẹ̀ nílùú òun ni mò ń rí. ohun táwọn wá lọ ìlú òdì kejì ìlú òdì kẹta wa níbẹ̀ lákàtà wa. kò yé mi o nínú ìlú wa. ibẹ̀ ń bẹ. mi bó o mọ̀ pé gbogbo àwọn èèyàn ìlú yìí pátápátá kò séyìí tó ṣe tán àti bá wa ṣe. ìyá wa àfẹ́sọ́nà ọmọ ọba adébẹ́wàjì iyún Àjàyí ọmọ ìdílé aláyàn ni. Àlàkẹ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ jẹ́ n ṣàlàyé fún ọ. ìyá wa ojú gbòòrò là ń kó nídìrí bẹ́ẹ̀ni awẹ́lù là ń kó mu wẹ̀ adẹ́pá la mọ́ káwọn apẹja lódò mo kí yín kódà mo pariwo àwọn yá o níṣẹ̀lẹ̀ ń wò mí tẹ́ẹ̀sì dán lóhùn bí n bá sẹ̀yìn ẹ pè mí kẹ́ ẹ ṣàlàyé fún mi. Àlàkẹ́ jẹ́ n ṣàlàyé fún ọ ìdálù ń ṣèlú bá a bá kó ní dìrì wípé ojú gbòòrò òun náà sì dáhùn pé òòyà ó yá o ìyá mọ̀pá gbé ọ làwọn amọ̀kòkò fi ń dáhùn ṣé o wá rí iṣẹ́ tíá àwọn ahunṣọ èèwọ̀ ní bá a bá fẹnu lásán dáyàn lóhùn bí wọ́n bá kí wa ọkọ̀ tàbí apáṣẹ òun láà fi dá wọn lóhùn bó ṣe rí lọ́dọ̀ wa bẹ́ẹ̀ náà ló kú lọ́dọ̀ àwọn alágbẹ̀dẹ bí wọ́n bá kí wọn ní àròyé o ọmọ owó ni wọ́n fi ń dáhùn lé arọ ìṣẹ̀ṣe ni Àjàyí ògidì olú oníkànga àjípọn òbómi òṣùrù wẹ́dà ẹni Àjàyí gbàgbàgbà tí ò lè gbà lágbà tán gúnugún ní gbaru wọn Àjàyí ń wẹ̀ lódò gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ wọ́n ní tèmi ni ẹ gbà tèmi ni ó gbà tèmi ni ó gbà Àjàyí bá mówó mi ògidì olúdá lóhùn ọjọ́ ń lọ. lójú àwọn àna mi iye kí ó yọwọ́. Àjàyí jẹ́ òye owó o ó dàbò bá gbé yín o
mo tún lè kí ọ dé ilé bàbá rẹ bẹ́ẹ̀ ni ẹ̀yin náà tún lọ mọ àyàn àgálù ọmọ atọrọ kiri tí ọmọ àìlówó lọ́wọ́ àyàn àgálù kọ́ o ìṣẹ̀ṣe ni wọ́n fi ń ṣe bá mowó mi mo ní o bá mowó mi Àjàyí dá lóhùn. ìyá wa sọmọ ilé àyàn ni Àjàyí. bẹ́ẹ̀ ni àwa lọmọ àná ibi tí òkú ewúrẹ́ ti fọ̀n bí èèyàn àwa ní ọmọ ọ̀dúndún àsọdẹ́dẹ̀rọ̀. lóòótọ́ bẹ́ẹ̀ ni. ẹ gbà mí àbẹ́ẹ̀rù nǹkan ọmọdé gbọ́n àgbà gbọ́n nígbà tí dálẹ̀ ẹ̀fẹ̀ ọ̀rọ̀ lọ sọ́kalẹ̀ dà. Àjàyí Àjàyí Àjàyí. òkun a máa wúru kéèyàn wà lọ bí yẹn ìwò tí ẹ tó gẹlẹtẹ rẹ ọyẹ kó bá yàn lẹ́rù ẹjẹ wo ni òtó wo ni àdúgbò yẹn ni òtó wo ni láti ẹ̀ lọ pé òun ní èyí olóyè èwo ni wàá ní tó lórí ọba àlú rèé. Àjàyí ó ti dákun nítorí o ṣe yìí kò sí bàbàrà ń bẹ̀. mi ò ṣe nǹkan kan ò ṣe nǹkan kan. dákun ṣe ẹ wo tára rẹ náà láti ń ṣe o tára rẹ náà là ń ṣe tiẹ̀ náà là ń ṣe bí o bá ṣe ìdùbúlẹ̀ àìsàn tí ọmọ ọba wà yìí nísìn ebi ó sì yóò wà nù ilé rẹ̀ kó ti mọ ọba kan kó mọ ọba bù fún ọ ó yẹ ti ṣègbéyàwó yín kó sì ṣe tó ṣe lásìkò kó dìde kó sì kọjá nù ilé rẹ̀ kó mọ ṣọkọ lórí rẹ̀ ẹ dákun. n ò ṣe nǹkan kan. Àjàyí orí rẹ̀ ló sì kún tá à ń bọ̀ fa o. ìborí mi ni ẹ filẹ̀ ẹ má gbà. Àjàyí. olórí ẹ fi ọkàn yín balẹ̀ ẹ dá gbogbo ẹ̀ dá mi iná lé ńlọmọ ìhóró rẹ̀ yóò yà bẹ́yìn ẹ fi ọkàn wọn bá a sọ̀rọ̀. kí ló ṣe ọ́ àní kí ló ṣe ọ́ rí ọ́ ò lè sọ̀rọ̀ ni ọgbẹ́ni lọ́ọ́ ni àní kí ni tó rí gan kí ni tó rí lọ́bẹ̀ tó o fi wàrú ọwọ́ ẹ ṣe ojú kòkòrò owó iná ni àbí torí ìkíni tó o fi wo sososo pé ẹ̀mí rẹ̀ nǹkan ọ̀fẹ́ fi ṣe ìràpadà fún fọmọba ká ṣe torí owó iná ni. Aṣíwájú ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ sí ọmọ òlọ́rọ̀ ṣe rí. ṣe rí ó ní ipa tó ní kálukú ní láti kó nínú ìlú ipa ò lèmi fẹ́ kó yìí mi ò ṣe nǹkan kan torí owó èmi fẹ́ gba ẹ̀mí là ni. o fẹ́ gbẹ̀mí là ẹ̀ wá gbọ́ná ṣé ọmọ bó ṣe dé ọmọ bó ṣe jẹ́ láàrin ìlú yìí. sẹ́gbẹ̀rin abẹ́ ẹgbẹ̀rin. agbẹ̀rin. sẹ́gbẹ̀rin abẹ́ ẹgbẹ̀rin. agbẹ̀rin. ọmọ jẹ́jẹ́ ti dé tóun tóyin tóun tìlù tóun tèdè ara lẹ́nu. bọ̀rọ̀ kìíní ò gbé mọ́sọ̀dẹ bọ̀rọ̀ kìíní ò gbé mọ́sọ̀dẹ bí mo sì bọ̀rọ̀ kìíní máa gbé bọ̀n mi. bọ̀rọ̀ kìíní ò gbé mọ́sọ̀dẹ. ẹjẹ́ mo bá fàájì ọ̀nà ẹlẹ́gbàámọ̀ ni ó yá gbà lẹ́nu mi ọ̀sọ́dúnrin. jẹ́jẹ́ ọmọ jẹ́jẹ́ yìí ọmọ tó bọ̀rọ̀ kìíní yìí lọ́wọ́ tún fi sànú ẹ̀. bẹ́ẹ̀ni o. owó eléyìí owó ti dẹrù oṣù bàbá tí a ní. ọkùnrin tí gbogbo tálíkà ń kọminú rẹ̀ sí ọ̀kọminú wọn fẹ́rẹ̀ ń jẹ́ bí iná ikú bàbá ooru. àmọ́ jẹ́jẹ́ ọmọ pé bàbá yìí ibi tó lówó ọ̀hún ní àwọn tálíkà sì máa gbọ̀n bí bá ń bọ̀ lójú ọ̀rẹ́. ẹ̀rọ yìí bà mí. àyà mi náà jẹ́. ẹ̀rọ yìí bà mí ó gbówó fún mi àyà mi já. àyà mi lágìrì. ara mi fún aṣọ bàbá tá a mọ̀ táyé wa yàtọ̀. bọ̀rọ̀ kìíní mọ́ dákọ̀jọ́ kọjá. alówó lé dúdú bí kóró sí i. bọ̀rọ̀ kìíní ò pé mọ́sọ̀dẹ bọ̀rọ̀ kìíní ò pé mọ́sọ̀dẹ bí mo sì bọ̀rọ̀ kìíní máa gbé bọ̀ mi. bọ̀rọ̀ kìíní ò pé mọ́sọ̀dẹ. ó ti tó yín àbí ìwọ̀nba díẹ̀ sókè ló yẹ kéèyàn jẹ́ nínú ajá tó yà wò. àbí. eléyìí tí mo ṣe lónìí tó fẹ́rẹ̀ rà. ẹ bẹ́ẹ̀ lọ rẹ̀ bàbá bẹ́ẹ̀ lọ rẹ̀ jù. bẹ́ẹ̀ni ṣùgbọ́n ìyẹn ọ̀dà yín dúró ẹ sì mọ ṣàtìjà yín lọ. ọba wa rẹ̀ yóò tẹ̀ ní kí wọ́n gbóúnjẹ wá fún yín. kọ́ńtà lọ́sẹ̀ níyà kẹta kọ́ńtà lọ́sẹ̀ níyà
bàbá yín ẹ lùlù ṣé èrò pé mi náà ò lè jó ni ọyá ẹ lùlù kẹkọrin fún mi. àdìsá méjì ni ọyá ọyá ẹ. táńtọ́ lọ́sẹ̀ ní yàgàtà táńtọ́ lọ́sẹ̀ ní gànlẹ́ ẹ̀wẹ̀ ní adélẹ́wà ní tẹ̀lé ìtúndùn gbọ̀gbọ̀ ó dà kí lọ́kàn ní ìsìn. ẹ má ti palẹ̀ mọ́ ẹ má ti. èwo ló ti ń dún òun bọ́ sí gbangba tó ń dún kọ̀rọ̀ èmi bọ́ ló ti wá ta ni. ẹ dá sí mi dá. nígbà tá a ya wèrè lé dára kan àbó orí abẹ́rẹ́ tí kò bí ẹ. ìlú ni wọ́n lé lu ni àbí tó ló lè tó àbí àrùn lè tó àbí jàrá lè tó. ọ̀rẹ́ èèyàn máa dára kàn mí. ó lè máa kéwì. máa wo kò sí ètí ìṣẹ́nu. ẹ̀sùn sẹ́yìn o ẹ̀sùn sẹ́yìn. ọ̀yá ṣe wí náà ni wọ́n. aṣíwájú ṣe ẹ má mọ̀ pèèyàn kan láàrin mọ́ gbogbo wa láàrin nílé ayé kò sáré kankan níbi kankan báàrin ò bá sí nílùú bóun nílùú ṣe fẹ́ pọ̀ ààrẹ náà sì ní ipa tí wọ́n ń kó nínú ìlú. ọwọ́n ọ̀dà èmi mo fi ra mílẹ̀ tó fi mí kọ́rọ̀ sọ o ò sí bóróbó o ò hó yàáyà bọ́nà jẹ́ ń bí ọ́ ní ìbéèrè kan ẹrú rẹ mọ̀ ti pẹ́ lẹ́nu ọwọ́ àṣetán fẹ́ máa bá lájọ bí ẹ wá dà ẹ kò sí ìtò ṣe náà tí òbí mi náà láàmú àmọ́ wá gbọ́ èmi àmùdá olórin láti wákàtí yìí lọ wọn ọ̀dà lábàá o mọ̀ ń pa láṣẹ ni wọn gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ láàrin ẹgbẹ́ mi mọ́ ìwọ náà ti tó kẹgbẹ́ jọ lọ kẹgbẹ́ ẹ tó lọ rẹ jọ kọ́dà nínú ilé mi bọ́jà rẹsẹ̀ rẹ mọ́. aṣíwájú ìwọ náà tó yàṣẹ́ lọ kẹgbẹ́ tiẹ̀ jọ. ọ̀rọ̀ orí bá aṣíwájú olórí mo gbọ́ o. ọ̀rọ̀ orí bá ọ̀. bọ́jà já pẹ́tẹ́ ẹsẹ̀ nínú ilé mọ́. aṣíwájú. mọ̀dé tá n bá bá rẹ̀ ńlẹ̀ yìí ẹ yẹ wo gan-an ló ṣú ọ. kábíyèsí. ó máa ń ṣòro fún mi nígbà míì láti sọ fún àwọn èèyàn nínú ìlú wípé àjèjì ni mí tàbí láti pera mi lájèjì. kábíyèsí kò sí ẹ̀rí kankan gbogbo wa láàrin nílé ayé àmọ́ náà kan ṣá ààrẹ ni mí. wo mi njẹ́ ò ń sọ ni wípé ní ò ní bàbá sílùú yìí ò sì níyà ọ̀nà wọn lọ́wọ́ gbẹgbẹ àti òfin dúró sínú ìlú yìí tí abẹ́rẹ́ rẹ̀ ò lókùn dì. olóyè yóò dà fún ọmọ èké lọmọ yìí yálà kó yí o dáadáa wọn mọ̀dé ọmọ èké ní í ṣe o sọ́ọ̀rí nǹkan fẹ́ wá ṣe fún mi ìjọ yí ọ dáadáa ṣé ó yí ọ dáadáa torí ó lágbára díẹ̀ nípa ọba sì tẹ̀rí sí ìtọ́ ó hàn gbọ́dọ̀ tí ẹsẹ̀ kan bọ́ odò kọ́ ní òmùwẹ̀ fẹ́ gbé ọlọ́run. ó yé àmọ́ dẹ́rù ọmọ yìí má dá yà já. mo ní ká ṣàlàyé yìí. ó ọmọ yìí yóò dáa fún ọ nítorí ọbẹ̀ wá sí dídùn lọ́sàn-án oṣù ọ̀kárí. ààrẹ àbókọ rẹ ti jẹ́ èmi ní kábíyèsí ìlú yìí ọba sì bá lérí ohun gbogbo tó o bá lè ṣe ohun tó o fẹ́ ṣe fún ìlú yìí tọmọ mi bá ilé gbádùn n ò ní fún ọ lówó n ò sì ní ọgbẹ̀bùn n ó bí ọ léèrè ohun tó o fẹ́ ni ohun tó o bá sì pọ̀ fẹ́ òun ni ó ṣe fún ọ. kábíyèsí lóòótọ́ mo lè láàrin mi nínú ìlú yìí àmọ́
gbogbo ènìyàn ló ní ipa láti kó nínú ìlú ẹ̀yin náà ṣe nítorí ọjọ́ tí mo wọnú ìlú yìí ẹ fààyè gbà mí nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ fi ẹ̀mí ìmoore hàn èmi ò gbowó kankan o ò sì gbòbí. olóyè ọmọ yìí kì í sọ ọmọ ìlú òye yàyàyàyàyà pín sí ọmọ ni ọ tí baálé ilé baálóko tí ń bí òun ọ̀rọ̀ ńlá ni wọ́n ní bọ́ bá ṣe ń táwọn wí ìtàn wọ́n fún ọ ní àyè láti béèrè ntọ́ ń fẹ́ gan. ó dáa bóyá kò yé kó o tó wá ṣe ń táwọn wí kúkú béèrè báyìí. ẹ béèrè ní kábíyèsí kúkú béèrè kó o tiẹ̀ tó ṣe kó àwọn ọmọ tí ìlú ó ṣe fún ọ béèrè tó bá wù ọ. kábíyèsí ẹ̀yin olóyè mi ò ṣe é torí pé kẹ́ bá lè fún mi ní nǹkan kan àbó mìíràn ó ti ní ọkàn mi wá ni. Olódùmarè ó mà ṣe o ọba tó jẹ́ máa ta tó ń jó tó ní kí n máa lù kó máa dún eku ń ké bí eku ẹyẹ ń dún bí ẹyẹ èèyàn ń fọ̀n bí èèyàn ó jẹ́ porogodo lù mọ́ mi aboyún lé ń bí wẹ́rẹ́ àgántọ́wọ́ àlàbòsùn ó já wọn fọwọ́ sùn wọn nù gírí gbígbẹ Olódùmarè arániwáyé adániwáyé Olódùmarè ẹ̀yin aláṣẹ́kù ẹ mà ṣe o. Ebi ń pa mí. Ebi ń pa. Ó jẹun. Orí mi ò. Orí mi mo dúpẹ́. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ọmọ mi pọ̀ wọ́n jẹun. Ọmọ mi pọ̀ wọ́n jẹun. Kí ló jẹ? Kí ló wọ̀ jẹ? Kí ló wọ̀ jẹ? Ṣé ọ̀jọ̀ kà? Ọmọ kan. Ṣé yóò lọ jẹ? Adéyẹ̀sì. Ọkọ mi pọ̀ wọ́n jẹun. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Àdúrà mi gbà o. ààrẹ wọlá àkókò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí wọ́n ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà ń kóni lẹ́rù lónìí. mo ti máa ń sọ fún yín láìmọye ìgbà ẹ má dúpẹ́ lọ́wọ́ mi mọ́ elédùà ni ọpẹ́ tọ́ sí elédùà ni ẹja máa fọpẹ́ fún. ààrẹ inú mi dùn sí tó ṣe yìí elédùà sì mọ̀ pé inú gbogbo ìlú wa yìí dùn sí ọ mo wá fẹ́ bi ọ́ bí mo ti bi ọ́ ńjọ́ kínní àná lójú àwọn jàǹkànjàǹkàn olóyè mi pé kí lohun tó o fẹ́ torí ìlérí tí mo ṣe fún ọ nù pé ohun tó bá ń wù ọ́ ní í ṣe fún ọ kí lohun tó o fẹ́ sọ ní ìsìn kí n sì ṣe fún ọ. kábíyèsí gẹ́gẹ́ bí mo ti sọ fún yín tẹ́lẹ̀ kì í ṣe torí páwọn olóyè kan àbó mi wà ń kalẹ̀ ni mo ṣe sọ pé òun ò fẹ́ nǹkan kan àti wípé iṣẹ́ tẹ́lẹ́dùà rán mi wá ṣe ni mo sì gbọ́dọ̀ ṣe
ọ̀dà ààrẹ bàbá ṣe ni lóore ọpẹ́ làdá inú mi dùn ààrẹ ni ọ́nù ìlú yìí ṣùgbọ́n látòní yìí lọ o kì í ṣe ààrẹ mọ́ nílùú yìí o ti di ọmọ onílẹ̀ èmi kábíyèsí mo sì wí bẹ́ẹ̀ fún ọ àṣẹ sì ti gùn nù. kábíyèsí o kábíyèsí o. ẹgbẹ́ ikú ẹgbẹ́ ẹ̀yà ìwọ ọ̀fẹ́ ni kúfẹ́ ògùdù kúfẹ́ ẹni kò ní wíjọ́ ọmọ kọjọ́bì níbí o mo ti fẹ́ kọjọ́bì mo fọ́bi jẹ́ pọ́ ọ̀rọ̀ èyí méjì ọ̀rọ̀ bàtàbàtà tá a bá pẹ́wìrì sọ̀yìn ní fífẹ́ nù àwọn tó jẹ́wọ́ ẹlẹ́kọ̀ọ́rí jẹ́ lọ́dún o ẹ ti sáré. pẹ̀lẹ́ o adérọ́pò ọmọ fẹ̀yìntọ́lá ọba àlùkò ọmọ sinmi èmi ìjì lórí yìí o mo dé wọ́n dàbí ìjìwọ̀lú wọ́n kọ rọ́rọ́rọ́rọ́rọ́rọ́ torí mo ti wí fún ọ olóòní gbọ́ olóòní gbà àti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò báyìí. ẹ ṣe ẹ̀yin bàbá mi o ẹ̀yin ò nílẹ̀ ẹ má wò mí ràn. àwọn bàbá rẹ wo àwọn bàbá rẹ tó ti sùn ti pẹ́ wọ́n ti fọwọ́ rọ́gì ìgbàgbé wọn ò tiẹ̀ rí tí ẹ̀rọ rárá wọ́n ní ọ̀sáré lu bí ọmọ àlúbẹ̀ òrìṣà dúdú ádámọ̀ jẹnẹjẹnẹ lọ́gànjọ́ òru ọjọ́ tọmọdé bá wo dígí ní ìfojú kan lẹ́dàá wọ́n ajá rẹ̀ wọlé tẹkùn dandan ní kò fẹ̀jẹ̀ wẹ̀ wọ́n dà wọ́n dàbí ìjìwọ̀lú wọ́n lọ́sàrẹ́ lu bí ọmọ àlúbẹ̀ ọ̀ṣàdúdú adámọ̀ jìnnìjìnnì lọ́gànjọ́ òru ọjọ́ tọmọdé bá wo dígí ní ìfojú kan lẹ́dàá ajá rẹ̀ wọlé tẹkùn lónìí dandan ní kò fẹ̀jẹ̀ wẹ̀ wọ́n dà ọ́.